ẹ káàbọ̀ sí orí ìkànnì ẹ̀wọ̀n fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ máa ti máa pè fún yẹn tí ká wò báyìí àwa kì í sọ ìtawọ́ wá síbi láti wá sọ adẹ́gbẹ́ àti ìwádìí tó dáa lórí ẹ̀ kí àtúwásọ ẹ̀wọ̀n tó wáyé kí ìgbà ọkọ̀ ní ìdára fún wa lórí ìkànnì ẹ̀ láì kọ́mẹ̀tì subscribe ẹ ṣe àwọn fídíò tó akẹ́bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà wọ́n ti ti bàtà ẹ̀wọ̀n Lizzy Anjorin oríṣiríṣi nínú fídíò yìí nípa Samlarry Mohbad àti very dark man ẹ̀wọ̀n oríṣiríṣi ọ̀kan tó sọ̀rọ̀ pa ní sọ̀rọ̀ ẹ̀wọ̀n Amẹ́ríkà pọ̀ ọ̀pọ̀lọpọ̀ welcome back. So inú mi dùn wípé show tá à ń ṣe lọ lẹ́ẹ̀kan, we are here to expose this lover. We are here to expose this lover. Mo bí tèmi mo dẹ̀ fẹ́ rí o. Èmi ò ní bá yín kún àwọn tó ń pa ọmọ ọlọ́mọ lẹ́kún jayé bíi this lover tó ń bá yí ọmọ ọlọ́mọ jẹ. The show that I did yesterday, this lover knew wípé mo ń try láti jí Samlarry lójú oorun ẹ̀. Èmi dẹ̀ ti mọ̀ pé wọ́n jí lover mo ń bọ̀ wá throw Samlarry àti Naira Marley under the truck. Inú mi dẹ̀ dùn wípé fídíò tí Samlarry ṣe ìwọ jí lover ó proof ẹ̀ fún wa wípé Samlarry kò mú ẹ lọ́rùn ọwọ́. Let me tell you one secret. If this lover is blackmailing you, the worst thing you could do is to run away from social media. Sori tí this lover bá ń parọ́ mọ́ ẹ, lálàkọ́kọ́ tó o bá ní làákàyè àti deal pẹ̀lú this lover, ó máa máa jẹ lọ. Ẹlẹ́ẹ̀kejì tó o bá ní làákàyè àti gbé ọ̀rọ̀ kalẹ̀, ó máa máa jẹ lọ. Ẹlẹ́ẹ̀kẹta, wàá rí pé this lover ó sọ nǹkan kan. Ó dúró díẹ̀ Samlarry, this lover dúró díẹ̀ kó wá fọwọ́ ara ẹ̀ kó fi bà yá ara ẹ̀ jẹ́. Torí material tó fún this lover ìwọ Samlarry, material tó fún this lover ó fi hàn pé àti ìwọ Samlarry o àti gbogbo àwọn tó wà ní agbègbè ẹ ní ìmọ̀ nípa social media. Social media is an institution on its own. You have to be ahead of this lover. You don't understand? Samlarry, imagine tó bá jẹ́ pé àjọ máa ń sọ̀rọ̀. You now call me to notify me that you want to talk to very dark man. I would have told you yesterday that let Nigeria knows that maybe there is a petition somewhere. Even very dark man that interviewed you, very dark man doesn't deal with this lover the way you, Samlarry, you are behaving. I knew this lover is coming to bury you and Naira Marley once and for all, because you guys are behind when it comes to this. When it comes to social media, this lover is social media is an institution. If you don't understand the game, you can never win the game. Alaye ability làwọn àlọ́lọ́run tó máa bá wọn ṣe ni wípé wọ́n ní kán ní ìyàwó tó gbọ́n nínú tó gbọ́n níta tó lè tètè study game yẹn tó dẹ̀ lè tètè understand it. If not, there is no how you can win the game. Samlarry, how can you come online láti wá fún this lover ní cheap material to ridicule you and Naira Marley? Ẹ bá mi share show. When I was firing you yesterday, a lot of people would think maybe I hate you. I did not hate you. Torí mo mọ̀ wípé this lover is patiently waiting for you to come and shoot yourself, and you did. Number one, Samlarry, Naira Marley. Some months ago or so, maybe a year or some months ago, ó dà pé àwọn kan ti clear, bóyá court ló clear Samlarry, but lo social media láti be spread there. People will continue to hold you as the killer of Mohbad because you guys are not ahead of your enemy. And one thing is this, Samlarry, 99.9% people around you are working for this lover. So you will never understand the game until the day you are ready to learn the game. Now, you watch this lover, Magba, you will call. O lọ gbé fídíò kan jáde. Fídíò tó gbé jáde yìí. Fídíò tó gbé jáde yìí. Kí ni fídíò yìí ní ṣe
pẹ̀lú signing Mohbad tí Mohbad ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ nígbà tó wà láyé. Kí ni fídíò fọ́tò tó pòsì kí ló ní í ṣe pẹ̀lú ọjọ́ tí Mohbad kú? Ọjọ́ wo ni Mohbad kú? Ọjọ́ wo ni nǹkan yìí ṣẹlẹ̀? Eni, this lover, if you are not behind this attack on Mohbad in order to force Mohbad out of Naira Marley's entourage, you will not be mounting or be talking about this. This lover, I can authoritatively put my hand on my chest that you are behind this attack on this Mohbad because you want Mohbad to leave Naira Marley to come to you. And he did because you know too much. This lover, èmi máa gbé ẹrẹ lẹ́ni, èmi máa finish off finally, èmi máa destroy ẹ beyond repair. Ó mọ̀ pé àwọn Samlarry àti Naira Marley wọn ò ní ẹbí tó wà vocal. I am not supporting Samlarry or Naira Marley. Like I said, if they have hands in Mohbad's death, let God judge them. But I will not watch you this lover. I will not watch you destroying the glory of this country. Tó bá jẹ́ pé mi ò kì í ṣe speaker, you this lover, you lied that mo lọ jí 91,000 nínú Ìdúmọ̀tà tó dẹ̀ mọ̀ pé wọ́n ló lé ambush síbẹ̀ fún mi. Báwo ló ṣe fẹ́ kí n gbà ẹ́ gbọ́ pé Samlarry ló ṣe Mohbad báyìí? If you can put people, see Tom Jones, tó dẹ̀ parọ́ fún àwọn èèyàn pé mo jí 91,000 naira, you this lover, you are the one behind the attack that made Mohbad to be like this, not Samlarry, not Naira Marley. Because you already pick some people that are close to Mohbad, Samlarry and Naira Marley, they are underneath working for you. They are underground working for you. So, o máa bi wọ́n kí ló ṣẹlẹ̀ sí Naira Marley, o máa bi wọ́n kí ló ṣẹlẹ̀ sí Samlarry, o máa bi wọ́n pé kí ló ṣẹlẹ̀ sí Mohbad. Tí Mohbad bá lọ síbi kan, ìwọ nìkan ló ní information ibi tí Mohbad lọ, this lover. Samlarry, Naira Marley ló lọ mú Mohbad ló sọ déyàn. Samlarry ló máa ń gbé Mohbad kiri tó máa ń ṣoore fún. This lover, àbó ti gbàgbé pé ó ti purọ́ mọ́ mi pé ọkọ tí Lizzy fẹ́ ló lọ́mọ mẹ́rin. At the end of the day, I realize pé àní kankan nínú ọmọ mẹ́rin. Ó dẹ̀ sọ fún gbogbo àgbáyé pé Mr. Lawal ló lọ́mọ mẹ́rin. This lover, ó tún pe Sanwó-Olú lé mi lórí, ó pe Tinubu lé mi lórí, ó pe gbogbo èèyàn lé mi lórí. Ó dẹ̀ mọ̀ páwa ti ní evidence lọ́wọ́. Ó dẹ̀ mọ̀ páwa kọ́ la lọ́mọ bọ́n torí pé ó fẹ́ gba bára. Attack tán fún mi ní Tom Jones ṣe bí ọ̀rẹ́ Fọlá Sàríyù tímọ́tímọ́ ni. Àbí tí ìwọ this lover tó bá jẹ́ pé ò lọ́wọ́ nínú attack Tom Jones, kí ló dé tó ṣe change narrative from fake account to reverse transfer to gold? Ó dẹ̀ tún sọ wọ́n ní wọ́n bá gold lára mi. Ó tún wá gbé mi lọ sí TVC níbi tí wọ́n ti máa mọ sàárì ọmọ wọn. Àwọn yẹn wá sọ pé the said gold was found on me. This lover, another thing is this. Ǹjọ́ mọ̀ pé gbogbo ìṣẹ̀dá tó súnmọ́ ló lu ọ́fíìsì wọn ló fi ń pa ènìyàn. Gbogbo newscaster tó súnmọ́ ló lu ọ́fíìsì wọn fi pa ènìyàn. Gbogbo ẹ̀dá tó súnmọ́, gbogbo ìṣẹ̀dá tó súnmọ́ ló lu ọ́fíìsì wọn fi pa ènìyàn. I am one of your victims. For TVC to have come online láti sọ wípé the said gold was found on Lizzy Anjorin. This lover, you are the one behind this attack, not Samlarry. Samlarry is just a dumb human being. Samlarry is a fool when it comes to social media. Samlarry does not know anything and is not ready to learn. Samlarry needs to quit some businesses and come online to come and learn. Ilé ọgbọ́n lórí social media yìí. Ìwọ this lover, ohun tó bá mú ẹ tó fi lọ dènà dèmí ní Tom Jones, ìwọ ló wà behind the attack yìí, and government should fish you out. You this lover, government should fish you out. You are behind this attack. Are you not behind Idumata's attack? Ṣé Samlarry
yàtọ̀ sí Mohbad fún mi another video tẹ́lẹ̀ sọ pé Samlarry ló lọ attack yín tí kò bá sí another video ìwọ ló wà behind ìwọ Gistlover ló wà behind attack Mohbad ìwọ ló package gbogbo ẹ̀ ọ̀rẹ́ Sàríyù ẹnu ṣó ṣe bóun ló ṣígèlè lórí mi wọ́n fídíò bí wọ́n dẹ̀ send ẹ̀ sí ẹ̀ the same thing ló ṣẹlẹ̀ sí Samuel ló ṣẹlẹ̀ sí Mohbad gbogbo bó ṣe ń nà Mohbad wọ́n fídíò ẹ̀ wọ́n send ẹ̀ sí ẹ̀ kò dẹ̀ tọ́jú ẹ̀ fídíò tó provide kí ló dé tí ò ṣe sí lọ́wọ́ Instablog àwọn video evidences to provide nípa Mohbad is enough evidence that you Gistlover you are behind Mohbad's death. Juliet Adekola forget Samlarry is a man. Forget him. He's a man. If you are a married man, you will understand Samlarry. Samlarry thought he's still talking to his wife. Samlarry ò tí mọ̀ Ọlọ́run, and that is how they behave. That is how men. That is typical Yoruba men. That is why you will see them. They will put one wife in their house. They will bring another one. They will bring another one, forgetting the fact that àwọn obìnrin táwọn kó jọ ilé pa àwọn nínú gbogbo species tó bá wo ẹ̀yà ta ní Nàìjíríà tó bá wo Yorùbá ló máa ń fi ẹ̀mí ẹ̀ ta káìtì jù, most especially Yorùbá àwọn ló máa ń fi ẹ̀mí wọn ta káìtì jù. Bí eré ṣé image TV station ṣé kò bàjẹ́ for life? How can a whole TV station tẹ́ bá dẹ̀ wo TVC station àbí ṣe bọ́n feature lọ́dọ̀ Adótòṣì amẹ̀bọ̀ Gistlover failed actress ó ṣe jẹ́ pé crime yẹn ni TVC sọ wípé the set gold was found on Lizzy Anjorin. Adótòṣì Gistlover anybody tó bá sọ pé òun ò mọ Gistlover òun wá Gistlover gbogbo orí burúkú tó ṣe lórí social media fún àwọn ọmọ ọlọ́mọ á ṣẹlẹ̀ sí wọn tọmọtọmọ wọn. Nigerians, listen to me. This is where you can listen to the truth. This is Chief Mrs. Lizzy Anjorin, not just a chief. This is I, Chief Mrs. Lizzy Anjorin. Tó bá gbọ́ pé mo lọ sí station. Excuse me, they may take me to station because I'm defending myself. Tó bá gbọ́ pé wọ́n gbé mi lọ sí court. They may take me to court because I'm defending myself, but not on blackmailing people. Not stealing from people, not doing bad to people. Ohun tó bá mú TVC láti sọ wípé the said stolen gold was found on Lizzy Anjorin. Ẹ̀dẹ̀rí connection TVC pẹ̀lú Adótòṣì amẹ̀bọ̀ Gistlover as a den. Ibẹ̀lẹ̀ tí máa mọ̀ wípé gbogbo ìṣẹ̀dá tó súnmọ́ failed actress ló ń lò láti bá yá àwọn èèyàn jẹ́. Do you know why I did that yesterday's show? Gistlover, because I don't want people to compromise Mohbad and Naira Marley and Samlarry's case. I want the government to know that we are fully aware that Samlarry and Naira Marley are having petition with them. Nigerians are fully aware. Surely, typical Yoruba man. Ni Samlarry kò tí mọ̀ lọ́rùn. A typical Yoruba men, they think about themselves. They don't care about orúkọ èèyàn kan bàjẹ́. They don't care. Even when they are not making money, the ego in them. Samlarry is a typical you. Is a typical. If tó bá lọ́kọ nílé wà understand you wà Samlarry. Tó bá lọ́kọ tọ́kọ ẹ bá jẹ́ Yorùbá wà understand. Obìnrin mi máa wò ó báyìí pé baálé mi nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀. A ní ẹ kí ló kún ẹ pẹ̀lú tòun. Think about gentle Yokoko. You all know what I'm talking about. You all know what I'm talking about. So I will not take Samlarry serious because I knew Samlarry tó bá ti deal pẹ̀lú Yorùbá. Tí bàbá ẹ ìyá ẹ tó bá ti jẹ́ ọmọ Yorùbá àfiwọ́ tó bá fẹ́ fẹjọ́ ṣègbé. Bíbélì dẹ̀ sọ pé ẹ má dẹnikẹ́ni lẹ́jọ́ ẹ̀pọ̀ rí ẹjọ́ wà lọ́rùn. Of course mo jáde lánàá inú bí mi pé why would you do this? But mo ò lè sùn. Mo wò pé máa yín ò jáde fún mi rí kò bú mi rí kò sponsor bí tán ti ń bú mi rí kò fún wọn lówó pé kán máa bà business mi jẹ́. Why would I talk to him this way? Even if he messed up ẹni kì í ṣe ti tèmi.
tó ti yẹ yín nǹkan tí mi sọ. But that does not mean because Samlarry is not smart social media aspect does not mean that the abiyamo should not stand on the truth. Iti Gistlover ṣe fẹ́ mi ni mo sọ yìí. Ṣe bí Gistlover ló sọ fún Sàríyù. Tí ó bá sí wí pé lately bí a month 2 months ago a lot of you tí ẹ mọ̀ pé mo mọ̀ Mr. Lawal bí Gistlover tẹnu ṣó ṣe wá paint ẹ fún yín. A lot of you ò mọ̀ pé mi mo sanwó lé ẹnu ṣó. A lot of you ò mọ̀ pé mi mo fẹ́ nu ṣó lówó oúnjẹ pẹ̀lú ọmọ ẹ̀. A lot of you ò mọ̀ mọ̀ kankan. Ẹnu ṣó àti Gistlover kọ̀ wá parọ́ fún yín pé Lizzy gbọ́kọ̀ Fọlá. Tọ́n bá bèè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ yín pé kí ló ṣẹlẹ̀ nípa Fọlá àti Lizzy mọ̀ nǹkan tí Gistlover kàn sọ. Ọ̀tí ìgbà tí ọ́díò ti Fọlá rìkọ́dù fúnra rẹ̀ tá a bẹ̀ sí ní wá gbé jáde ní last year àwọn kan ò gbọ́ yí ẹ̀ láwọn kankan ṣe gbọ́ níbi tí Fọlá ti ń sọ wípé mo mọ̀ pé ọmọ Lizzy bó o sọ fún mi pé o máa fẹ́. Ṣẹ́tìrì Iyemesho VDM has posted a voice note of Samlarry and Zlatan where he confirmed that it was the media that caught and joined the video. Good. Ṣẹ́rí ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí ẹ jẹ́ kí VDM kó máa fún wa ní evidence. Ẹ jẹ́ kí Lizzy Anjorin bí o mọ Samlarry mi mọ anybody mi dẹ̀ fẹ́ mọ̀ wọn. Ẹ jẹ́ kí Lizzy Anjorin kó máa fún wa ní psychological analysis lórí bíbá based on nǹkan tí Gistlover ti ṣe fún mi. Gbogbo pọ́n náà Mohbad yẹn Gistlover ló arrange because ó need Mohbad. Gbogbo material tó dẹ̀ wà lọ́wọ́ Gistlover nípa Mohbad òun ló ṣokùnfà ikú Mohbad. Ṣé rí àwọn táyé wọn ti bàjẹ́ wọn ò lè understand me but I can authoritatively tell you this that Samlarry, Naira Marley, none of them abused Mohbad. It was Gistlover that instigated everything that happens to Mohbad because she was desperate to hijack Mohbad from Naira Marley. And she wants to take revenge of reason best known to her. Tọ́ bá bèè lọ́wọ́ àdó tó ṣe sìn pé kí ni Lizzy ṣe fún ǹjẹ́ lọ sọ kankan tọ́ bá bí olórí burúkú ẹ̀sìn á ní wọ́n sọ pé gbogbo ògbésí ayé ẹ̀ títí ẹ fi bàjẹ́ wọ́n máa ń sọ pé ni kò ní ẹ̀rí nǹkankan lọ́wọ́ gbogbo àwọn tí Gistlover ti bá tí wọ́n jẹ́ láyé kò ní ẹ̀rí lọ́wọ́ against anybody ó máa ní pé wọ́n sọ pé ni olórí burúkú àwáyé má ṣe rere ọmọ òfò tó ti mọ sàárì àwọn ọmọ ẹ̀. Ṣé rí géèmù tí mo sáré gbá lánàá tí mi ò bá wá tẹ̀ sí Samlarry lójú géèmù tó fẹ́ fi Samlarry gbá lé nílé Gistlover sórí pé mo nà yí ẹ̀ hands down mo mú ẹ lọ́rùn ọwọ́. Samlarry tí mo ṣe show fún ó jáde fún mi ó mọ̀ wípé show tí mo ṣe lánàá ó mọ̀ pé ó níbi tí mo ń lọ ní Gistlover gbogbo ìyà tó jẹ́ Mohbad gbogbo wọn ń da Mohbad láàmú tí ò bá sí wípé àṣírí tú ṣán lè mọ̀ wípé ẹnu ìṣó ọ̀rẹ́ tímọ́tímọ́ ló ṣí aṣọ lójú mi ṣe bí ìgbà tọ́lọ́pàá bẹ̀rẹ̀ sí ní kó wọn làṣírí tú pé ọ̀rẹ́ ẹnu ìṣó ló ṣí aṣọ lójú mi. Gistlover ó padà jẹ́ káwọn èèyàn kan listen sí pé ọ̀rẹ́ ẹnu ìṣó ló ṣí aṣọ lójú mi ó ní wípé mo lọ jí gold 91,000 èmi tí mo ń ta ẹrù èmi tẹ́ pé ìmẹ̀kú ni mí ó mọ ọdún tí mo ti wà nínú gold business níbi tó lọ ń ba tiẹ̀ jẹ́ dé olórí burúkú onípàǹdà ìwọ Gistlover ó mọ iye tó ń ta a gram of gold lára nǹkan tó lọ ń fi ba tiẹ̀ jẹ́ nìyẹn. ṣe mọ̀ wípé very dark man ṣẹ̀ṣẹ̀ release audio ni mi ò dẹ̀ mọ̀ wọ́n mi ò ní audio yẹn lọ́wọ́ mo fi Ọlọ́run búra mo ò ní audio yẹn lọ́wọ́ but with the look of things I can authoritatively tell you that it's Gistlover that kpai this guy not Samlarry and Naira Marley. Gistlover knows too much about the death of this boy. Lára ẹ̀rí tí mo fẹ́ kẹ́ dì mú ṣé rántí wípé ẹnu ṣó ń sọ fún wa wípé kàkà kí Gistlover sọ̀rọ̀ mi ó máa sọ̀rọ̀ jìgan ta ló rántí fídíò yẹn ó ní kàkà kí Gistlover sọ̀rọ̀ mi á sọ̀rọ̀ jìgan ẹnu ṣó ló sọ bẹ́ẹ̀ we have the video evidence here. Gbogbo bí Mohbad ṣe ráre kò ṣe ní Gistlover gbogbo àwọn ọ̀rẹ́ Mohbad Gistlover ti kó wọn sọ́dọ̀ bó ṣe lọ mú ẹnu ìṣó bó ṣe lọ mú mánéjà mi
gbogbo àwọn tó bá ṣiṣẹ́ nílé Lizzy wọ́n ṣe máa ń hand sínú ilé ẹ̀ nǹkan tó ṣe fún Mohbad nìyẹn. And let me tell you something, ṣe rí ìṣẹ̀dá tó dàbí gist lover tó jẹ́ kó máa hijack gbogbo èèyàn tó bá gbé nílé èèyàn, they are killers. They are killers. Òun ló fi jẹ́ pé òun ló máa ń tètè ní nudity gbogbo àwọn celebrities. Ó ti install àwọn èèyàn sílé gbogbo àwọn èèyàn unknowingly to some people. So therefore, gist lover nìkan ló ní ability àti pa Mohbad àti pa anybody. Ẹ bẹ̀ lọ́wọ́ gist lover pé gbogbo àwọn tó ti cancel ẹni kó mú evidence ẹ̀rí wá. Tọ́wọ́ gist lover bá mọ́ nínú òkú Mohbad, tọ́wọ́ ẹ bá mọ́ gist lover wojú mi nínú òkú Mohbad, ibo ló ti rí audio ìyàwó Mohbad àti Mohbad tó gbé síta? Tó bá rántí lẹ́yìn tó release audio ìyàwó Mohbad àti Mohbad ló bẹ̀rẹ̀ sí ní fi wọ́n tọrọ bára. Lẹ́yìn ìgbà yẹn ló darí ìyá Mohbad, bàbá Mohbad àti ìyàwó Mohbad, lẹ́yìn ìgbà yẹn ló darí wọn rú. Wọn ò jà. The wife, the father and the mother, they were like this. The moment you release the audio, gist lover, if you are not behind the death of Mohbad, why did you release the audio after the death of Mohbad? Why can't you release all these evidences before the death of Mohbad? So apparently, logically, psychologically, you purposely hold all these evidences. O de yanjú ọmọ yìí. O wá fẹ́ fi òkú ẹ̀kọ́ innocent people lọ́rùn. Jẹ́ ká assume wípé Samlarry ló fọ́ lórí báyìí. Jẹ́ ká assume bẹ́ẹ̀ pé Samlarry ló fọ́ lórí báyìí. Ṣé ọjọ́ tó fọ́ lórí ló kú? Ṣé o lè fún wa ní video evidence ibi tí Naira Marley tó ti ṣe báyìí fún Mohbad? O wá sọ pé Nigerians wọn ò fọ́ fún VDM. Which Nigerians? Ṣé àwọn èèyàn 500 tó comment ọdún ẹ̀ ní Nigeria? Bẹ́ẹ̀ ló lórí burúkú àwáyé má ṣe rere ẹ̀ tó sọ fún wa pé àwọn ọmọ ẹ̀ tó máa gbé sí tẹ́ni tí bá ṣẹlẹ̀ Nigeria. We are not part of you, gist lover. Go and get a life. We are not part of you. We are not that Nigeria of Apomolekujaye. Now you, gist lover, what is the reason behind this video you posted if you are not guilty? Gist lover, what is the meaning of this video you posted about Samlarry and Naira Marley? You posted it because you are guilty. That is why I was telling Naira Marley, I was telling Samlarry yesterday that Samlarry should post all the petition against you. Injo sọ fún wa pọwọ palabe ẹsẹgi o sọ fún anybody now. O wá fẹ́ mú video eléyìí o fẹ́ fi cover wọ palabe tó ṣẹ́gi. O máa ráre kú ni, o máa ṣẹ̀sín kú ni, àdàbí tọ́wọ́ ẹ bá mọ́. Mi ò tí rí apànìyàn tó ẹ rí. You are extremely evil and wicked. Gist lover. Last week you posted my husband's phone number. Oh, dem mo pa Alhaji o lo phone number yẹn mọ́. Oni kan lọ máa pe Alhaji. Àwọn ọmọ tó oni kan lọ máa pe Alhaji. Tí ọlọ́pàá bá bẹ̀rẹ̀ sí ní ṣá àwọn ọmọ yẹn. Ó máa ṣorí burúkú tọmọtọmọ ní gist lover. Ó máa mọ sáré gbogbo ọmọ ẹ̀. You are too evil. Gist lover, ìwọ àti ẹnu ìṣó. Ẹ jẹ́ lọ ṣe death certificate àwọn ọmọ ẹ̀ tó máa mọ sáré wọn. Gist lover, kí ló lè mú ẹ? Báwo ló ṣe gbọ́ngbọ́n pé kéèyàn ṣe death certificate ẹni tó wà láyé? Ó ti gbàgbé pé celebrity ló fẹ́. Ó ti gbàgbé pé celebrity tí Mr. Lawal fẹ́. I'm not just a mere celebrity. Ó ti gbàgbé pé ọpọlọ ń jà lórí mi. Àbọ̀rò pé Mr. Lawal is your normal. Ó rò pé Mr. Lawal dàbí àwọn Samlarry tó máa fòkú kọ́ lọ́rùn táwọn ìyàwó wọn àwọn ẹbí wọn ò lè sọ̀rọ̀. I want to know why you, gist lover, connive with ẹnu ìṣó láti ṣe death certificate èèyàn tó wà láyé. That is how much you are desperate. Bí kí gbogbo àgbáyé kú ni. Mi ò dẹ̀ blame ẹ. I blame the government. Because láyé àtijọ́ tó bá ń gbọ́ kùrùkùrù nípa ẹ̀ wọ́n máa gbé ẹni. Láyé àtijọ́ ká má ti sọ wípé you are identified with that page. Gist lover. Ibo ló sá ṣe nu wo ló wà ní. Ńgbà tí Nàìjíríà ò bá lè dárú ẹ̀mú tó gún bá ṣẹlẹ̀ lọ́la ńkọ́. Báwo la ibẹ̀ survive ní Nàìjíríà? Mo ń béèrè pé ńgbà tí Nàìjíríà bá fail láti múrù wọ
ìbànújẹ́ ló dẹ̀ jẹ́ wípé tribe Yorùbá ni ẹ́ níbi tó ṣorí burúkú dé. So this thing that you brought here, you are behind this attack. This attack is not different from what happened at Tom Jones. Ìwọ nìkan ṣoṣo this lover ó rí pé láti ìgbà tó ọpálábẹ́ ti ségi stalking ó reduce lórí cyberspace ó rí pé everywhere wà at peace. Ìtumọ̀ ẹni pé olórí burúkú àwọn ẹ̀ má ṣe rere ẹ̀ this lover tó máa mọ sàárì àwọn ohun ẹ̀. You are behind all the attacks. You hit from destroying people. Attack on Mohbad kí ló fi yàtọ̀ sí ìtò ṣe ní Tom Jones. Nígbà tó bá ní ká pa Samlarry ò mọye èèyàn tó ti pa ni. Ṣé Samlarry ló gbé nudity nice jáde? Àbí Samlarry ló gbé nudity Tiwa Savage jáde? Sọ fún mi iye ẹ̀dá tí Samlarry ti pa bí wọ́n jí sọ́ba ṣe ti pààyàn. Sọ fún mi. Sọ fún mi iye èèyàn tó ti pa. Ọmọ yọ Edoche ọrùn ẹ ló kú sí. Samokosu ó mọye èèyàn tó ti ó mọye ìdílé tó ti pa ni. Ó yẹ kó lọ bèrè ikú Àríkẹ́ Gold lọ́wọ́ ẹ̀. A mọ̀ bóyá ó gbé gold fún ẹ tó ò gbé padà. Ta ló mọ bí kú ẹ̀ ṣe lọ? Mò ń bèrè. Ta ló mọ bí kú Àríkẹ́ Gold ṣe lọ sọ mọye èèyàn tó ti pa ẹ́ tó ti padà nù. You are exposed. Ó lè sọ̀rọ̀ ìyáláyé ò lè sọ̀rọ̀ láti bí ìjọ́ mẹ́ta. Ìyá aláyé ò lè sọ̀rọ̀. Ó wá fẹ́ throw Samlarry àti Naira Marley under the truck. Kò ń ṣe níbí báyìí. We are Nigerians. We have brain. We are not mofos like àwọn ọmọ olórí burúkú tó ń kó kiri tó ń brainwash. It is not Samlarry or Naira Marley that pay Mohbad. Nigerians should investigate you, this lover. You have too much about Mohbad when he was alive. So ikú Mohbad ọ̀dọ̀ ẹni kan wá sí, this lover. Ikú Mohbad Instablog igbó ní tó ní lọ́wọ́. Kò sí blogger kankan tó ní nǹkan tó ní lọ́wọ́ nípa Mohbad. Àbí ìwọ nìkan ló máa ní much nípa every family because ó ti ní àwọn èèyàn tó máa ń fi sínú ẹbí yẹn. Wàá ti ní enough evidence tí wọ́n bá ti wá kú tán wàá wá gbé òkú yẹn wàá lọ fi kọ́ innocent person lọ́rùn. This lover, let's talk about Mohbad signing as àtijọ́ tó kú. We don't need Samlarry and Naira Marley here. We did not need Samlarry and Naira Marley in Mohbad's death conversation. We need people that was with Mohbad the day he died, and we need people that took Mohbad abroad when he was alive. Those are the discussions we want to entertain. We don't want Samlarry. Nigerians, listen to me. We don't want Samlarry or Naira Marley. We want people that was with Mohbad the day he died, and we want people that took Mohbad abroad when he was alive. Tó bá jẹ́ wípé attack Samlarry lè fẹ́ capitalize lé lórí. Tó bá jẹ́ kórí Samlarry pé ní tí nǹkan kan ò ṣe lọ́pọlọ. Ohun tó yẹ kí Samlarry sọ lórí line lánàá ni wípé I want Nigerian government or Nigerian police to investigate Mohbad's signing as at the day he died. Nǹkan tó yẹ kí Samlarry sọ ni wípé all the people that was with Mohbad the day he died should be picked for thorough investigation. In fact, Samlarry and Naira Marley should sue anybody that called their name into this mess. Èmi àtàrí kẹjọ wá sìn. Àbí gist lover, ó wá gbéyàn sínú ilé wa, kó máa secret record mi. Mo wá gbá Àríkẹ́ létí. Àríkẹ́ wá kúrò lọ́dọ̀ mi. Àríkẹ́ wá lọ for 2-3 years. Àwọn ọ̀tá Àríkẹ́ lọ wá kú. Ó wá ní kó wá sọ́dọ̀ àkọ́bí ẹ tó ti gbé sí. Ọdẹ ló pè wá ní. Wèrè ló pè wá bí títí àbí? Ṣé wèrè bí tí ìyá ẹ ló pè wá? Stop pushing fake narrative. Let Nigerians focus. We have a lot of things to deal with. You are distracting us from our rights in this country.
kókó ṣì kókó fọ́kì tó bá jẹ́ pé irú Samlarry yẹn bá mi sọ̀rọ̀ àbó bá èèyàn kan tó mọ̀ nípa social media sọ̀rọ̀ àwa lọ sọ̀rọ̀ mo pàdé ẹ̀ ní club ó pòun lẹ́yẹ kí ni gbogbo òṣì yẹn ó mọ́mọ́ ò sọ̀rọ̀ láti ọjọ́ yìí ó ti mọ̀ pé Samlarry ò gbọ́n dáadáa lórí social media ó wá dúró de kó yìnbọn fún rẹ̀ lórí ó wá cut fídíò ẹ̀ láti lè throw under the truck jẹ́ ká mọ̀ nǹkan tọ́lọ́pàá gbà sílẹ̀ nígbà tí wọ́n ṣe thorough investigation nípa àwọn tó parọ́ mọ́ Samlarry. That is what we want to discuss here. Gistlover abọ́lọ́pàá ti arrest àwọn èèyàn ṣé bọ́lọ́pàá ti arrest àwọn èèyàn tó sọ pé Samlarry àti Naira Marley ló pààyàn. Let's challenge the Nigerian police together. We want to see the outcome of their investigation. Ẹni tó ní Samlarry àti Naira Marley ló pààyàn ṣé tòótọ́ ló sọ àbó parọ́ mọ́ wọn ni. Badalo RIP Gistlover. Ẹ jẹ́ ká mọ̀ the investigation so far. Nigeria wants to see it, and I'm using this opportunity or this medium to tell whoever in charge of Naira Marley and Samlarry petition, Nigerians want to know ṣé tòótọ́ ni Naira Marley àti Samlarry ló pa Mohbad àbáwọn tó parọ́ mọ́ ti jẹ́wọ́. We want to know. Gistlover ọmọ nǹkan tó ń ṣe náà mọ̀ pé show mi àná yẹn ó mọ̀ pé wake up show ni. Let them continue to flag. You don't understand? Gistlover, let's talk about those that were being picked. Nigerians want to see the result of the investigation. The way Nigerian police showed the whole world the investigation about Mohbad Ati Awon. We want to see Samlarry and Naira Marley. That is what I'm after. I am not after Naira Marley ló pa Samlarry, Samlarry ló pa Naira Marley. Entertaining ya ti gbọ́. Samlarry and Naira Marley cannot kill Mohbad. People that need to be investigated are those that was with Mohbad and the signing of Mohbad. Those are the people we should entertain on cyberspace. So go and save your ori buruku. Ori pe to wa pe gba kan lo ko story Samlarry lórí page e ero ma po. But look at the comments. O drop pa ni. O drop kò sí kankan. And I will continue to stand. Samlarry and Naira Marley, these two innocent people are not behind Mohbad's death. The suspects are the people behind or within the house. Lọ́jọ́ tó kú àtàwọn tó gbé travel. Gistlover, why are you protecting àwọn tó gbé Mohbad travel? Are they your family member? Do you know them? Let Nigeria investigate them. Let police investigate them. If you guys are not hiding something from the public, why are you hiding those that took Mohbad abroad? I don't know them. I don't know, maybe he even traveled. Allegedly that Mohbad traveled. If truly Mohbad traveled, let Nigerian government or Nigerian police or the necessary office pick up those that travel with Mohbad, not Samlarry or Naira Marley that Mohbad has left for a very long time. Am I communicating? Since the Idumata case against Lizzy Anjorin, I certainly agree with Lizzy that Gistlover is a destroyer, enemy of success. Say losing this side. Ṣẹ́ni tó parọ́ mọ́ mi pé mo jí 91,000. Anthony mo jí gold. Narrative mẹ́rin sí márùn ló push. Ó dẹ̀ lo TVC. Tọ́jọ́ ṣorí burúkú tọ́jọ́ máa mọ sàrí àwọn ọmọ wọn. Ó dẹ̀ lo Insta blog. Tí ẹ náà máa mọ sàrí ọmọ ẹ̀ ọjọ́ mọ́. Ẹ rí pé ó lo gbogbo àwọn mídíà. Ẹ rí pé kò sí mídíà ọkàn tó ń sọ kankan láti bí a week or 2 weeks ago. Ẹ rí pé kò sí kankan. Ó wá fẹ́ tú wá mú Naira Marley àti Samlarry, your usual client, tó fi ń cover òkú Mohbad. Tó mọ̀ nípa òkú ẹ̀. You know much about Mohbad's death than anybody now. If you don't know much about Mohbad's death, how come you have all the evidences that his father said? That his father, ìwọ ló ní voice ìyàwó ẹ̀, ìwọ ló ní voice títí ẹ̀, ìwọ ló release the voice, ìwọ ló ṣe gbogbo ẹ̀, gbogbo nǹkan tó wà nípa Mohbad kò sí lọ́wọ́ any blogger.
èèyàn kan sọ pé I see no reason why Baba Mohbad is bringing these people back yet he refused to arrest the 15 people. ṣé rò pé Baba Mohbad ló mú wọn padà ni? Kò lè yẹ̀yìn, mo ti sọ nǹkan kan níjẹta, kò lè yẹ̀yìn, ó ṣe máa yé àwọn èèyàn ni. Samlarry is a young guy of 34 years. He's a man, according to someone. He was about 3-4 years older than Mohbad. Mali is older than Samlarry. He just has a big structure. Really? I don't know. I don't know much about these people. But me, I see no reason why